dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ti ṣe àṣeyọrí Báyọ̀sí Way Digester wa. This is our 5x3 fún odidi duplex sábàṣọ hotel wọ̀nyí sí sábà 3 bedroom odidi ìdílé kan lórí department wọ̀nyí. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. This is our 5x3 àṣẹ fún wọn nígbà tá a parí Ìtọ́ka street lọ́nà Pàkúrọ̀. Mo sọ fún mi ní àmà tó bẹ̀rẹ̀ kan ní Mòwe ní Adésan ní church street ní Mòwe ní Adésan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti ti ṣàṣeyọrí 5x3 wa báyìí fún odidi department which is duplex about 3-4 bedrooms ló wà ní bíbá. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá ṣèlórí wa odidi 14 days láàyè project 14 days na the hand. This is from the Poor Plumbing Engineering. Gẹ́gẹ́ bí o ti máa ń sọ fún wa, the Poor Plumbing Engineering ló máa ń handle project ẹ̀ fún ara ẹ̀. Àti wà ń bí náà ní over 14 days na the hand project so pity ẹ̀. Inlet so pity lélẹ̀. So pity inlet tiẹ̀. So pity ibi tí so pity wá wà ní. Inlet tiẹ̀ lélẹ̀ báyìí. Inlet physics ni ọgbọ́n tí bẹ̀ ń gbà. Abájọ́ information ẹ̀ nípa machine. So this is also our chemical also. Kernel peel. Kernel peel which is chemical. Àti dá gbogbo ẹ̀sùn àti fibre wa. Àti dá gbogbo ẹ̀sìn inú ẹ̀. Gẹ́gẹ́ bí àlàyé mi, a bá fẹ́ gbọ́ àlàyé púpọ̀ nípa sewage digester, ẹ jẹ́ ká kàn sí the Poor Plumbing Engineering. Ọ̀pọ̀ ayédèrú sewage digester wọ́n ti pọ̀ níta báyìí o. Wọ́n ti pọ̀ níta. Àìmọye àwọn tó wá wọn project wa. Bọ̀tọ́ ọmọ pé fọ́múlà la fi ń ṣe. Fọ́múlà la fi ń ṣe. Ó fẹ́ dé Formula 14. So ẹlòmí lè ṣọwa títí aṣọwa wọ bí Formula 9 Formula 10. So nígbà tẹ́ bá máa gbọ́ àánú òun náà ti mọ a ní kò lé àánú náà ti mọ̀ nípa Báyọ̀sí Way Digester. So wọ́n ti kún káàkiri báyìí. So tó bá fẹ́ ṣe sewage digester, mo sọ fún ẹ̀rí wà dáadáa. Ẹ lọ wo gbogbo profile mi, gbogbo àwọn tá à ń ṣe mú over 7-8 years now. Kò sẹ́ni tó give complain about my Báyọ̀sí Way Digester. Nobody give complain. That's why I'm feeling so àdúgbò ibi tá à ń ṣe sí. So láti lọ testify Adésan ní Church Street òun níbi àdúgbò tí tá a wà yìí. So àdúgbò lọ́wọ́ àti ṣàṣeyọrí. This is 5x3 wa. It can last them more than 20, 25, 30 years of war. Ẹ wo dáhùn ní sẹ́wọ̀n ọba ayé tó kù nísìnyí. So àná má balẹ̀ jẹ́ mọ́ with that biggest sockaway. Wọ́n bá ayé tó kù nísìnyí. So wọ́n á lò sí àwọn máa ṣeré lórí ẹ̀. Wọ́n á gbé kíẹ̀s. So àyè yá gbà wọ́n. Eléyìí ò dẹ̀ ń fa bacterias. Eléyìí ń sin kankan ejò lè wọnú ẹ̀. This is sewage digester is full of heat. Kò sí living things tó lè gbénú ẹ̀. Kò ń fa mosquito. Kò ń fa bacterias. Ẹbí bí ta hide ẹ̀ sí fún wọn. Ẹ wo èlò tó fàyè tó kù. Má jẹ́ kí anybody, má jẹ́ kí any engineer àkọ́kọ́ deceive nípa Báyọ̀sí Way Digester. Kò sí the Poor Plumbing Engineering a máa ṣàlàyé fún yín bí gbogbo ẹ̀ ṣe rí. Ní fi kọ́kọ́ bọ̀ á ṣàlàyé fún ọmọ ayé yín nípa Báyọ̀sí Way Digester. Don't allow anybody to deceive you about Báyọ̀sí Way Digester. Ó ti exist ní China, ó ti exist ní Ghana kó tó gbé wá sí Nàìjíríà. Ká tó lọ fún training yẹn. So àrẹ tí àwọn ta ti ṣe fún over 8 years náà ní Nàìjíríà yìí. Àbẹ̀ ń bèrè àwọn ìta ti ṣe sí local government ti Kẹ́jà ti local government island. Ẹ lọ profile ní gbogbo ẹ̀lẹ́ máa bá ń bẹ̀. So àdẹ̀ ń fún wọn follow up. So nobody complain. One is working perfectly. So má fi àyè gba bigger than sockaway. Wọ́n máa gba gbogbo ilé àgbà gbogbo ayé. Àwọn ọmọ onílé ṣeré, ọmọ onílé gbé mọ́tò kọjá. Ẹni sì this is 5x3. Wọ́n bá tára ṣe fún wọn ní fún ìdílé kan, this is duplex.
it can last them more than 20-30 years. Owó tó máa fi ṣe ńlá gbangba yẹn òun náà ló máa fi ṣe léyìí. Owó tó fẹ́ ná sórí ńlá yẹn gbangba yẹn òun náà ló máa ná sórí àwọn Abayomi Dagesa. Kò sí yàtọ̀ láàrin price yẹn. So we deliver you the best from the plumbing engineering. We deliver you the best. God bless every one of us. So kò jù bẹ́ẹ̀ lọ o.